islam omo re yo si lo fe christian to ba binu to ja ju be lo oni ri yanju o so ba to fe da si ama agbodo ja ni tori pe a ti mo pe nu ta ara yo ju ona ni idi to bi wa ju ona a ma gba die die tori pe irori ohun ni gbogbo n ta fe se ninu aye o ma rori nipa pe ti n se yi bawo lo se ri bawo lo se je adamo ye olohun ti da mo wa ti o se oku nbe number 1 gbogbo ilu aye ti a ma o la ma ri maabidu ita n pe ni maabidu naa ni ile ijosin pasilu kata o ta aleri